OGBC2, 90.5 FM. Maku dere asko yini gbogbo ti e tin gbo ile ise OGBC 90.5 FM ni ilu Abeokuta aku odun aku yedun odun ya san wa sire a san wa sayo lagbara Olorun a o si se opo re laye laye ati laye rere ami o e ka bo sori eto gen witemi lati ile ise Ogun Radio OGBC 90.5 FM ni ilu Abeokuta lori eto gen witemi lati man jiro lori akole kan pataki Lẹ́yìn tí a ti máa ní àlejò láti la àkọlé náà yí wa yékéyéké. Tí a bá bojú wò ó, a ó rí wípé inú ọdún tuntun la wà yìí. A sì ń sọ wípé oúnjẹ ṣe kókó, oúnjẹ ṣe pàtàkì. Béèyàn ò tiẹ̀ raṣọ, béèyàn ò ra nǹkan míì, béèyàn ò kọ́lé, béèyàn ò ra ilé, béèyàn ò ra mọ́tò. Èèyàn gbọ́dọ̀ jẹun, oúnjẹ ṣe kókó, oúnjẹ ṣe pàtàkì. Kòtò tí ò lè kún láéláé fún àbàdà. O na ni ikun eni ona fun si re muwa na lo ma nke lodo tutun ta wa yi ona o la le gba lati je ki onje po lopo yanturu ki ipe si onje le wa lopo yanturu ka ni anito ati anisiko ona oni joba le gba lati tun bo se ranwo si fun awon agbe wa kilode si onje ko apa fi di owon gogo lawujo Ṣé àwọn àgbẹ̀ ògbìn irè oko mọ́ ni àbí kí ló ń ṣẹlẹ̀? Gbogbo àwọn ìbéèrè wọ̀nyí lẹ ó láǹfààní láti gbọ́ àlàyé àti ìdáhùn lórí wọn. Ni a ti ń gba àlejò Honorable Adeleke Mabinu Ori tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn olóyè ẹgbẹ́ tí a mọ̀ sí Association of Small Scale Agro Producers in Nigeria, ASAPIN. Àlejò wa ti wà ń kalẹ̀ báyìí, a kì í kààbọ̀ sórí ètò jẹun wí tèmi. Honorable Adeleke Mabinu Ori e ku le o e kaabo sori eto yi yes be ku odun tutun awa niyan ami abo fun wa o ami a fe soro nipa ona ti a le gba lati mu ki onje anitu ati anisiku wa lodun tutun ti a wa yi tori a ti so bi pe koko ni onje pataki lo onje temilade tijani loruko temi orente e je ka wo alejo wa a n soro nipa onje Kí ló ti ẹ̀ máa ń fa àwọn gógó oúnjẹ gan kí ló dé tó ń jẹ́ fífẹ́ da imí ọ̀kẹ́rẹ́ láwùjọ lásìkò yìí? Ẹ ṣe olótú, mo dúpẹ́ púpọ̀ fún àǹfààní yìí. Mo sì kí àwọn èèyàn wa pé ẹkú ọdún ẹkú yèdú o, ọlọ́run àti ọ̀nà àbúrò gbogbo wa o. Kan pàtàkì tó jẹ́ kí oúnjẹ di ọ̀wọ́n gógó òun ni pé oúnjẹ tí à ń gbìn kan tá à ń gbìn ohun ọ̀sìn tá à ń sìn. Kò tó nǹkan tí a máa jẹ. Ta bá wo population Ogun State fún àpẹẹrẹ, let's say about 6 million. Ẹja mélòó lẹ́nì kọ̀ọ̀kan máa jẹ lọ́dún? À á ti fojú sùn. Ká sọ pé 100 kilo lẹ́nì kan máa jẹ láàrin oṣù méjìlá ọdún kan. Ta bá multiply ẹ̀ sí pẹ̀lú population Ogun State fún àpẹẹrẹ, let's say with 6 million. Èlò ló máa jẹ́ ìyẹn la máa fi mọ oye tonnage ẹja tí a máa produce lọ́dún kan fún àwọn àwa ọmọ Ogun State. Abẹ́ ẹ̀ la máa ṣe statistics yìí náà fún ẹdìyẹ, gàrí, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wá wò ó, tá a bá wò ó pé àwọn oúnjẹ yìí ẹja yìí ṣé a lè produce tó oye tá a need. A gbọ́dọ̀ ti gbé láti bẹ̀rẹ̀ ìpè òkè. Ibo ló kù sí tó bá jẹ́ pé 100 tons fún àpẹẹrẹ ni product that need. Ta dẹ̀ rí pé gbogbo nǹkan tá à ń gbé jáde lọ́dún kò ju 50 tons lọ. Ó di dandan ká tètè gbé ìgbésẹ̀ bí a ṣe máa produce sí i. Débi pé kò ní di pé àwa tá à ń wá àárín nǹkan tá a fẹ́. Àwa tá a fẹ́ jẹun àárín oúnjẹ tá a máa jẹ. Ìyẹn ló máa ń dá wàhálà lẹ̀. Ní kúkúrú, production wa, output wa, ó kéré púpọ̀ sí need wa.
lorile de Nigeria. E se won ni ko sagbe mo loko won ara oko papa ti dari wale eyin ro pe boye le na wa ninu ton sokun fa aini ani to ati ani seku onje eyin le ma ti e mo se lo to ni eyin agbe kan ti fi oko sile beni beni opolopo agbe won ti oko sile nitori pe I ri iranlowo to ise agbe yi o ma n fuyan ni rewesi pupo nitori oju ojo o se so pe bayi lo ma ri igba mi a gbi nkan soko a ma re ti ojo ojo le ma to abi ko poju awon idamu bi eleyi o wopo ni di ise wa yi debi pe o je ki opolopo wo pe ah nkan ta gbe awon egbe o n gbe se ni okowo mi ise mi owo ma ri gbe se ni odo won yi e je ko na fi eko ile ko na wa na to ko na wa na mi iyen pelu iyen de po pupo awon agbe mi na japa abi be ni ah dada won tun ko lorilede yi dada be ni ti a ba boju wo opolopo awon akeko wa lawon ile eko ga university ti won ko eko imo nipa ise ogbin abi eto nipa osin ngba ti won ba jade ise office lawon na ma wa e je ka wo leyi nje o ye ko ri be eni ko ba ti sise ogbin ti o fe lo soko iru fa ko ye ko ri be rara olotu ko ye ko ri be sugbon o ba ni ko baje ti ijoba ba le gbe igbese meji pataki yi ada se ri ekini ni pe ise agbe yen o ni wahala pupo sugbon pelu mo ode oni improvement ti wa lopolopo fun apere ti an ba fe gbe tomato ati awon ewebe ko ni laje ti wa bo soko ko lo repete nu orun wa n pe nkan kan ni greenhouse a ko se bi ile bayi lori net na ma fi bo wooden frame gba mi abi plastic frame la ma fi se te ba gbin tomato sinu e koda nkan to ma mu jade lori eka kekere bayi a ju eti a ma ri ni gba ta ba gbin tomato sinu oko eka repete lo ide ko de ni mu wahala wa ko ni stress awon mo yen tori awon mo wa o fe se wahala mo ya ikini ekeji ni pe awon mo yin ni the motivation gan o oro isiti pe ki awon asiwaju wa ma ba won soro emi n foju nu wo ibadun ma awon mo inu ibade ki won laya pupo to ba je pe iru awon agbe te o ti ko eko imo ijile ninu agric te so yi nigba to ba graduate si fun agbere ki gomina wa ko pe won ko ni dinner pelu won kon ba won soro kon so fun won pe ise te gba yi ise pataki ni o a recognize yin a de wa leyin yin iru awon nkan bayi ati pe loorekoore bi loorekoore laarin odun kan ki commissioner ma be won wo ko ma nipade pelu won mo nigbagbo pe nkan bayi a wu won lori a de je ki ise na ko le wu won se e seun eyin gege bi okan lara awon oloye egbe ti won seto nipa oro onise ogbin de yi nje ti e ma n ya awon akoko kan soto lati se idanileko fun awon agbe beni eto ta wa nlo ninu ASAPIN, Association of Small Scale Agro Producers in Nigeria. To je pe o wa di gbogbo state, almost 2/3 of the state ni federation lo lati operate. A de gbile dada logun state yi. A n ko awon agbejo, a ni kon form cooperative fura won. Kon yan oloye laarin egbe won. A de ma tun register pelu ijoba, Ministry of Cooperative Affairs. Nipa be, a n se idanileko loṣooṣu ta ba n pade yen. A n se idanileko funra wa a n pe awon alejo paapaa atawon to ni imo to ju tiwa lo lati wa ma ba wa soro ati lati ma la wa loye. E seun ninu oro ti alase orilede yi alase Bola Ahmed Tinubu ba gbogbo wa so won soro nipa oro ounje won ni ijoba ma gbe igbese lati ri pe ounje po yanturu lawujo wa ba o le se ri oro yi si ona wo le ro wi pe ijoba le igbegba lati je ki ounje po lopo yanturu. E se pupo siwaju mo fe ki baba wa Bola Ahmed Tinubu are orilede Nigeria mo ki won ku orire mo de ni igbagbo pupo ninu won pe won a kese jari
nítorí olóye ni wọn ọlọgbọn dẹ ni wọn wọn dẹ ní ìmọ lọpọlọpọ gbàgbéṣẹ tí mo rò pé ìjọba àpapọ lè gbé láti fi jẹ kí oúnjẹ pọ yanturu lórílẹèdè ni pé kí wọn má ṣe ètò kéto tán bá fẹ ṣe fún ìdàgbàsókè iṣẹ ọgbìn kọ má ṣe lọtọ o kí wọn ṣe pẹlú ìfọwọsowọpọ pẹlú state government káàkiri ìdí ni pé federal government ò nílẹ ẹni tí ò dẹ nílẹ báwo ló ti fẹ dáko state ló nílẹ nípa bẹẹ kọ́n collaborate pẹ̀lú state dáadáa èyí tí wọn bá sọ pé káwọn gbalẹ̀ lọ́wọ́ state káwọn wá gbin nǹkan síbẹ̀ èmi á dábàá pé ṣe ni kí wọn kúkú pe state a rí pé ilẹ̀ state yìí ó lè gbin rẹsì fún àpẹẹrẹ éka mélòó ló lè yọ̀ǹda láti fi gbin rẹsì tá a fi lọ jẹ ìjọ ṣe àṣepọ̀ ó ṣe é ṣe kó jẹ́ ìjọba àpapọ̀ náà ló máa ra o àbó ló máa determine bó ṣe máa lò ó kí state ẹ wá sọ pé fún àpẹẹrẹ ok mo ní 100 éka ó dà gbà á ṣèrànlọ́wọ́ fún ẹ fún 50 éka kò fi bá a gbin rẹsì tó o bá ṣe dáadáa lọ́dún yìí tó bá dọdún tó ń bọ̀ àtúgbéyẹ̀wò àtútẹ̀síwájú tó bá jọ ṣe papọ̀ á dà púpọ̀ ju pé kí ìjọba àpapọ̀ ní òun fẹ́ gbìn rẹsì ní ilẹ̀ fi kéèsì kan fún un lẹ́ òun fẹ́ gbìn rẹsì bí àbóun fẹ́ jẹ lọ́tọ̀ independent of the state mo rò pé irú ètò bẹ́ẹ̀ yẹn ó lè mẹ́hẹ̀ púpọ̀ ṣùgbọ́n àjọṣepọ̀ á dà púpọ̀ títí kan local government pàápàá lọ̀rọ̀ náà kan àwọn tó bá ti ń gbin nǹkan yẹn tán fẹ́ ní state yẹn gangan àwọn ni kan engage kì í ṣe pé kan ṣẹ̀ṣẹ̀ lọ create fresh people eré àbí tó dẹ̀ ti ń gbin yẹn náà ni kan lọ encourage simply kan to solve the problem tó ń fèsì àwọn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìyẹn á jẹ́ kó yá ju pé ká ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ afresh lọ. ẹ ṣeun yàtọ̀ sí eléyìí tá a bá ti bójú wò ó nínú ọ̀rọ̀ aláṣẹ ilé wa wọ́n ní wọ́n máa tún pèsè sáré ilẹ̀ tó pọ̀ gidi tó máa fẹ́ẹ̀ tó bí 1,500,000 láti rí wípé a ṣe àfòpin sí ọ̀rọ̀ ibi àpakúdórógbó yìí lórí ìpèsè ilẹ̀ yìí kí ni àmọ̀ràn tẹ fẹ́ fún ìjọba lórí ẹ̀. náà ó fara pẹ́ nǹkan tí mo fẹ́ sọ tán ilẹ̀ dandan ni àwọn state kan ló ní ilẹ̀ yẹn bẹ́ẹ̀ kí ìjọba rádádàn pé kí wọ́n gba state ilẹ̀ yẹn lọ́wọ́ state directly pé federal government fẹ́ lò mo ń bèèrè fún pé ṣé ni kí wọ́n jọ ṣàṣepọ̀ pẹ̀lú àwọn state tí wọ́n ní ilẹ̀ yìí ìjọba àpapọ̀ àti state government yes kí wọ́n jẹ́ involve local government wọn pàápàá kó jẹ́ pé àwọn àgbẹ̀ tó ti ń gbin nǹkan wọ̀nyẹn tó wà lórí ilẹ̀ pàápàá ni kán lò àwọn ni kán solve problem wọn kí ìjọba àpapọ̀ má sọ pé òun fẹ́ ṣe tòun lọ́tọ̀ òun lòun leléyìí torí irú ẹ̀ ti wáyé rí river basin tán gbin ìrẹsì gbìn àwọn kan nìyẹn tó jẹ́ federal government independent affairs ni kò múnádóko tó bí ìbá ṣe dẹ́ kí wọ́n má bàa dàbẹ́ pé àtúnṣe àwọn àṣìṣe tá a ti ṣe kọjá. ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ló nígbàgbọ́ wípé ìjọba ń gbìyànjú lórí ọ̀rọ̀ ìrànwọ́ fún àwọn àgbẹ̀ ìjọba ń gbìyànjú lórí ètò láti má ṣe jẹ́ kí ebi pa ìlú ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn kan tún wà wò wípé pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tí ìjọba ń ṣe yìí wọn ò fi bẹ́ẹ̀ rí ipa ẹ̀ ò fi bẹ́ẹ̀ hàn lọ títí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ tí ìjọba ń pèsè kì í dé ọ̀dọ̀ àwọn àgbẹ̀ àwọn tó jẹ́ àgbẹ̀ tààràtàárá àwọn tó jẹ́ àgbẹ̀ gangangan wọn ní kọ́kọ́ ya bí kọ́kọ́ ya òun bí kíjọba gbé ọdẹ náà sí o 100,000,000 rèé o ẹ fún àgbẹ̀ kankan o wọn ní àgbà lọ àgbà bọ̀ wọn tẹ̀lé àgbẹ̀ lè má rí tó ó lè má rí tó 1,000,000 ṣoṣo ìbí tẹ̀lé má rí tó 750,000 rárá wọn tẹ̀ náà àwọn àgbẹ̀ kan tẹ̀ tún lè má rí wọn ní pàápàá àwọn nǹkan èlò orí epo náà ìjọba bá pèsè wọn ní kì í fi bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn àgbẹ̀ tó yẹ kó dọ́dọ̀ wọn kí lára òpó fa eléyìí ìgbésẹ̀ wo la lè gbé. ọ̀rọ̀ lẹ́sọ̀ o mo rò pé sincerity of purpose ṣé ètò tíjọba ṣe yìí àwọn ètò pọ̀ tíjọba ti ṣe àwọn tó implementation náà òun ló máa ń dàbẹ̀ ni pé ó mẹ́hẹ̀ ó kù díẹ̀ káàtó
opolopo awon eto yi ngba to ba ma gbe kale won ki je ka wa agbe ka wa involved pe ko je pe lati le ni ka ti jo ko ka ti jo mo bi ti ijoba nlo se lo ma nda bi to ba se to ba dele ama ma wonder pe ko ye wa wa agbe to so awon ton de ni ko jise fun wa papa to ba je federal government si the agricultural input ona yeji abuja ji sabule mi ko to so kale ko to se o se se ko ma de e woru nasa yen fun apere anfani yen eto yen da pupo sugbon gba ta de ma mark and paper ani won ni director o ti divert o si gba o ti divert o sawo ko to ba gbe o pelu nkan ti mo so lekan e je ki eto ki to se joba ma se e je ki federal involve state ki state involve local government ki local government involve awon units le gbogbo ala mora wa awa agbe oko la wa opolopo gba ati wa gboro bi bi mo se wa gboro loni so e je ki ka ko lati le iranlo ona to tun le je ko yare gbogbo awon agbe ti joba ba fe ran lowo e je ko je true cooperative groups kon ti wa ni cooperative group kan to ba je pe agbe eleyo meyo ni ta ba ti e ro ye bo ba tu won lowo to ba je iyawo ni won ki le ri da pada sugbon to ba je nu egbe to ti jo wa to ti jo sepo to won lo loyi egbe ti won la account ti won nigba to n se pade to won eto ti n se to won ti joba ba gbe owo fun won lati fi ran lo fun apere a rowo egba pada o tori egbe lo gbe fun egbe ide wa organize o de wa registered pelu ijoba ko n se ori kankan na gbe fun ni ori kankan to ba ti e fe ko jo ori kankan egbe lo de ma se e a de gbe pada egbe lo ma won emo egbe to je pe agbe gangan ni won olome to serious olome to serious lo na keji to serious lo na keji so to ba lu egbe won ati e to ba ti e ni alaye se fun wa nipa policy ton gbe wa won a ri bi gbe je ba wa so to ba ko letter si awon register cooperative groups farmers cooperative groups logun state won a ri record wa wa lodo ijoba won a ri won a pe wa a ba soro ko ba n bo o ba le se fe ka se fun apere ogun state se kini kan gba kan egbe wa ti mo so yi won fe fun wa ni smoking kill skill won fe ya won fe ta fun wa won de wa pe letter pe wa pe ka wa si governor's office adebe won ba se pade on register wa won so yeta ma sun deposit won de gbe smoking key fun wa ta de lo dada egbe wa o so wo pada dede won tun sese ti wa gbe mi fun wa ton gbowo ni ogun state government minister of public so ilu ye true cooperative group ye la fi to ba pe se na kokon we se nikan kokon aba kokon sori kokon sori kokon ko le sise o ko ni jo ko ni jo won de ni dawo pada ṣùgbọ́n nígbà tí a máa dáwò yẹn padà owó ẹlú ọ̀pọ̀ ẹgbẹ́ láti mú ó dẹ̀ rọ̀ wá lọ́rùn gbogbo àdìlà àjàǹfààní ẹ̀ ewu kan bẹ́ẹ̀ ó dà púpọ̀ kan jẹ́ kí ìjọba máa lo cooperative farmers groups. Ẹ ṣeun. Orí ètò jẹ́ wítèmílà wà láti iléeṣẹ́ OGBC 90.5 FM nílùú Abẹ́òkúta. Àlejò wa ni Ọ̀nàbù Adélékè Mábìnú Orí tí wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn olóyè ẹgbẹ́ Association of Small Scale Agro Producers in Nigeria. Asapin alejo wa opo ere oko ti eyin agbe ma ngbin lo ma nsufu danu bi apere nigbati o ba je akoko awon nkan ilu obe bi tomato bi ata nigbati o ba po to jade lopo yanturu awon eyan ma rira lopo ku oyoku ṣùgbọ́n nígbà tó bá tún ti káàdì ńlẹ̀ báyìí náà kò tẹ̀ tí wọ́n á ní sí mọ́ rárá awádìí pé ẹ̀yọ̀ horo kan ẹ̀yọ̀ méjì tó bá ń jáde náà owó gọbọi náà máa máa tà á nígbà tí àwọn kinní yìí sì wà lọ́pọ̀ yanturu àwọn míì tí ẹ̀ máa bàjẹ́ ni wọ́n máa bàjẹ́ ní kọ́ṣọ̀ títún ẹ̀yìn fífi nǹkan pamọ́ lásìkò ọ̀pọ̀ di àkókò ọ̀wọ́n gógó kílẹ̀ ti rí sí eléyìí kí ni ẹ̀yìn àgbẹ̀ ń ṣe nípa eléyìí ó ṣe ṣe kéléyìí náà wà lára àwọn nǹkan tó ń jẹ́ kí ọ̀wọ́n gógó oúnjẹ wà láwùjọ wa. Ẹ ṣe olótú. Iṣẹ́ àwa àgbẹ̀ fẹ́ẹ́ lè sọ pé ó mọ síbi pé kéré oko jáde kakò sọjà. Food processing and food technology
o bere leyin igba ta ba ti kere jade se lo ye ki a ti ni awon ile ise lorisirisi to je pe koja wa go to jade loko abi eja wa ko to jade lodo abedi ye ko to jade ni keji ki awon ye ti wa lati gba ton ba de ti gba e ba won kan ni o fi eja se sardine kan ti gba kan ti process e ere oko agbado fun apere won ma fi se conflict awon conflict to ma lo kan ti ready ti a ba ri eni ra lese kese ko si nkan ta le se ju pe ka ko soja lo ta ba de ko doja igba yen ori igba to ti po emi gbe temi wa eyin gbe ti yin wa ina kuna a ka gba yen lo je ka rere yen je to be fun apere ira to ma fi osan se juice ati bebe lo o ye ko si catfish wa yen sin ko si nkan ta ti le ba kan e yen jaro wa tori ade Ogun state lo lead nu e o ye ka ti ni canning industry to ma je bi backup wa lot awon yan smoke e na o smoking yen apolo pa awon yen na lo won assist to fi je ki o test waju so backup industry food tech and processing companies awon la need in really afa kon je po lopo yanturo lodun tutun ta wa yi 2024 olohun a je ki o sese fun wa lai pe yi a ri mo yi pe ijaba gbe igbese kan ti won ni bi won ti gbese lori eto pasiparo fun awon olokowo kan ti won ko awon kan nkan ogbin lati le okere wole won gbese le sise patiparo owo fun won nile fo pamo nigba kan se won laipa won tun gbese yen kuro won ni ko bere si ko awon nkan yen wole gele ri se le se gbese yi o le ni ipa lara fun awon nkan ire oko ti wa labele nbi o da le nkan ti won ba gbe ese kuro lori e fun apere to ba je nkan ti a le se ni odo wa bi locally o da sugbo to ba je nkan ti a ni mo de mo pe ijoba ti e ni se yen ijoba o ni gbese kuro lori nkan to mo pe a ni bi to ba je ati ni o di dodon won ma kan gbese le kan ma gbe kuro so anfani ni awon nkan kan wa ta nlo to n kun ise wa lowo to je pe àfi tá a bá gbé tó bá wọlé irú àwọn kan yìí á ṣèrànlọ fún ìdàgbàsókè iṣẹ yẹn ṣùgbọn kì í ṣe bíi pé kí wọn kó àwọn seed àwọn pe àwọn seed kan ní hybrid yẹn tẹ bá ti gbìn lẹẹkan ẹ lè mú èso ẹ kẹtún gbìn ẹkan náà ni tiẹ ṣùgbọn àwọn èso táwa ń lò ń bí tá a bá ti gbìn lẹẹkan nú ẹ náà léèrè yẹn la máa ti mú ìta máa gbìn lọdún tó ń bọ o da púpọ̀ tá a bá lọ bọ́ sọ́wọ́ pé ká máa gbẹgbà ara hybrid nù látọwọ́ wọn tá a pa tiwa ti pátápátá wàhálà ni o torí price tó máa ta fún wa agọ̀ntí ọ tó a bá ṣọ́ra a lè má rèrè jẹ́ ńbẹ̀ so a gbọ́dọ̀ wà kí a fù àwọn tó wà ń di research institute wa lórílẹ̀‐èdè yìí iṣẹ́ wà lọ́wọ́ púpọ̀ láti ṣe wọn ò dé gbọ́dọ̀ jìnnà sáwọn àgbẹ̀ tá à ń lo research tó mú jáde kọ́ máa rí wa káà náà mọ̀ wọ́n àlàfo tó wà láàrin àwọn méjèèjì yẹn ti pọ̀ jù àwọn research institute àlàfo tó wà láàrin àgbẹ̀ àti àwọn policy maker ti pọ̀ jù gap yẹn ti pọ̀ jù ẹja close ẹ̀ tá a bá close ẹ̀ ẹ mọ ibi tí bàtà ti ń ta àwọn àgbẹ̀ lẹ́sẹ̀ àwọn àgbẹ̀ pàápàá mọ̀ ṣòro tẹ́ ẹ ní àníyé máa sọ pé ìjọba wo bi tá a wà. Oúnjẹ wa pọ̀ lọ́pọ̀ yàtọ̀. Ẹ ṣeun gan ni àlejò wa, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé àpè yín wá sí orí ètò yìí. Ẹ jẹ́ wa, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A lérò pé tá a bá tún pè yín gbà mí láti wá láwọn èèyàn wa lọ́yẹ̀ ẹ máa jẹ́ wa. Ó di dandan wa. Ẹ ṣe. Àlejò wa lórí ètò Jẹun wí tèmi lónìí ni ọ̀nàrẹ́bù Adeleke Mábínú orí ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ Association of Small Scale Agro Producers in Nigeria
Asapim. Ti won tun wa je olori fun egbe Blessed Asapim Farmers. E seun gan ni alejowa. E se pa. Apa pataki logun an ta jo po eto na po to fi di odidi. Bukola Olatunji ni amuju ero wa. Oro ti eto ni Abiodun Ogundipe. Temilade Tijani loruko temi Orente ki oba oke je. Ki atun ni ipade ayo. Hey.